tètè dé ajé olókun, tètè dé o ajé ọlọ́sà o, ajé wọlé mi o. Mo kí ẹ̀yin ènìyàn mi ọmọ ọ̀dọ̀ àgbà. Ajé olókun. Ọlọ́run ọba Elédùmarè ò ní padà lẹ́yìn kó wá wá o. Mojúbà àkọ́dá, mojúbà ṣẹ̀dá, mo sì júbà lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Mojúbà gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fìgbà gbogbo tẹ̀lé ìkànnì bí ọmọ ọ̀dọ̀ àgbà. Ọlọ́run ọba Elédùmarè kò ní fi ẹnìkọ̀ọ̀kan wá sílẹ̀ o. Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kí ẹ jàǹfààní oṣólẹ̀ àbámọ̀dá kan lénìí tó jẹ́ oṣólẹ̀ kan tí ó mú owó wá dáadáa fún ọmọ aráyé. Mi ò fẹ́ kí ẹ kọ iṣẹ́ yìí kalẹ̀ lásán bí kò sí pé kẹ́ ẹ ṣe o, ẹ̀yin náà lọ gbádùn iṣẹ́ yẹn wò. Mo kọ́ kí ẹ̀yin èèyàn tẹ́ bá ṣe pàdé ìkànnì mi ọmọ ọ̀dọ̀ àgbà fúngbà àkọ́kọ́. Ẹ̀yin náà subscribe sórí ìkànnì mi, eléyìí ó lè fún yín láǹfààní láti lè máa jàǹfààní ewé àtegbò látara mi o. Ọlọ́run ọba ò ní fi wá sílẹ̀. Báwo ni a ó ṣe ṣiṣẹ́ yìí, báwo la ó ṣe ṣe, ẹ máa bá mi ká lọ. Ẹ lọ bá mi lọ jẹ ewé àbámọ̀dá tí ò lu 201 201. Ẹ sì bá mi ra olóńgbò ẹyọ kan ṣoṣo pẹ̀lú aṣọ funfun, pẹ̀lú àtàrí, pẹ̀lú tángànran tàbí ike funfun kan àti àtàrí. Báwo la ó ṣe ṣe, ẹ máa bá mi ká lọ. Ẹ bá mi mú ewé àbámọ̀dá kọ̀ọ̀kan, ẹ bá mi hàn Ògúndáògbè, ẹ bá mi hàn Ògúndábèdé sára ewé àbámọ̀dá kọ̀ọ̀kan. Ẹ fi bẹ́rò hàn Ògúndábèdé sí ara ewé àbámọ̀dá kọ̀ọ̀kan. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti hàn tán, ẹ bá mi mú aṣọ funfun yìí, ẹ bá mi fi bo olóńgbò yìí lójú, ẹ bá mi là á mọ́lẹ̀ títí tẹ́mi ó fi bọ́ lọ́rùn rẹ̀. Ẹ bá mi mú, ẹ bá mi gbé sínú ìsasùn, ẹ yẹ aṣọ funfun kúrò lójú rẹ̀. Ẹ bá mi mú ewé àbámọ̀dá yìí, ẹ bá mi dàbò lórí, ẹ bá mi fàtàrí sí, ẹ bá mi jó. Tẹ́ bá ti bá mi jó iṣẹ́ yìí tán, ẹ bá mi lọ́kúnná, ẹ bá mi pò papọ̀ mọ́ ọṣẹ, ẹ pò papọ̀ mọ́ ọṣẹ dúdú, ẹ pò mọ́ ni, ẹ mọ́ fi odó kan o. Kí ẹ gún nǹkan mọ́ nǹkan yàtọ̀ sí kí ẹ pò nǹkan mọ́ nǹkan o. Ẹ pò mọ́, ẹ kó sínú àwo funfun kan tàbí kẹ funfun kan. Ẹ dé pa fún ọjọ́ mẹ́ta. Ẹ má fi kẹ̀ǹkẹ̀ bílẹ̀ wẹ̀ ní aago kan òru. Ní ẹ̀kọ̀ọ̀kan tó bá wù yín. Iṣẹ́ yẹn gbéra gidi gan, Ọlọ́run ọba Elédùmarè á sì jẹ́ kó jẹ́ fún yín. Èmi mẹ́rin Dr. ọmọ ọ̀dọ̀ àgbà, ìwé á máa jẹ́ fún wa o. Fẹ́mi Morian lábẹ́ comment section. Jọ̀wọ́ bá mi share rẹ̀. Ìsìrípò tẹ láìkì o. Tó bá rí bákan náà, mo ń lọ mo tún padà bọ̀. Ó dìgbà.